Tima fulonje kunije, uminko kunimu, tiuma fulaso kuniwo, ilenko kunipeo, kilonjereo. Shalonjere, kilonjereo. Shalonjere, kilonje baba. Shalonjere, kilonjere. Beni, oni ope, oni ino loye oba amoba, kabiesi oba amoba. Topa wama, topa imo, tosopa imino, mwantiti di asikoyi. O na ni ope ati inye. E ka anson ni mi gbogbo ti e ti tun wo wa ti e ti n gbo wa ani se daada la bayin tori pe e kule o na ni anki ara ile asilero wi pe daada ni atugba yin ni osan toni wakati otito ile se gas temi living world tv o na lo tu wole de gele gege bi e se mo wi pe osose na ni a ma n wa bi oluwa ti ma ran wa lowo kini o n ta ma n se ta ba ti ri otito ta ti gbo otito a ma wa sile agbara ni mi bayi lati wa so ohun ti tọlọrun ti wipe a ni idaniloju wipe lai ba si otito ko le si aseori to yege lai ba si otito ko le si itesiwaju osan toni o ma lagbara nitori wipe mo ri ore ofe ati anfani to tobi gba lati gbe alejo kan lati fiwe pe alejo kan pataki ta ojo ma se eto osan toni sugbon won ti wa ni ayika ile agbara sugbon ki n to ma gbe won wole je n sare doke lohun ti ma wa padade mo ni idadoju wipe awon alejo mi yan ti wa ni ikale pelu mi oruko mi naa si ti ije pada oluwa seyi fun mi Timitayo Amawo apoti en Jesu Kristi kan soso oun naa ni eni te n wo ti e si n gbo lọwọlọwọ bayi mo n pada bo e ma yin kuro nibe o mo n bo. Kí ló ń jẹ bàbá? Shalom jẹrẹ. Kí ló ń jẹrẹ? Shalom jẹrẹ. The Lord has done for you, they will tell you, say, oh, it's been so good to you. If you can't reason, go and sit down, can't you? Kabo pada, mo so fun wa lekan wi pe ngba ta ba ma fi pada de alejo mi o ti wa legbe mi ile agbara be ni ori ofe na ni mo ri gba o ati anfani o gba opolopo ipe sugbon ogun ni foluwa wi pe mo ti e le mu o wa si ile agbara bi ojo toni yi. Àwọn orúkọ àwọn àlejò wa náà ni Ajínrere Fọláṣadé Olúwa Dáìró ṣùgbọ́n stage name wọn òun ni Fìyìnfolúwa màmá wa Emma Káàsán mọ́ o. Ẹ káàsán olóòtú. Ẹjọ́ ẹ afẹ́kẹ́ kí àwọn èèyàn dáadáa kí ẹ bá wa gbóhùn sókè ẹ káàsán mọ́. Ẹ káàsán olóòtú. Ẹ ṣe mọ́ a sì dúpẹ́ wípé a pè yín ẹ sì dá wa lóhùn Olúwa ó túbọ̀ máa bùkún agbára yín. Tọ́ ó ní ìdí tá a fi pè yín wá sórí ètò ní ọ̀sán tòní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé wákàtí òtítọ́ òun náà ni ètò tí a wà ní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn wá sì ń retí òtítọ́ tí a tún máa sọ ní ọjọ́ tòní. Ó ní àkòrí kan tí mo máa fẹ́ kẹ́ bá wa yàn náà díẹ̀ gẹ́gẹ́ bí orúkọ yín náà ni tó wípé Fìyìnfolúwa ó wá ní àkòrí kan tí ó dàbẹ̀ tẹ́ ẹ kó fẹ́ fara jọra wọn tó wípé kí lóde tó fi jẹ́ ìyìn àkòrí ètò ọjọ́ tòní nìyẹn o kí lóde tó fi jẹ́ ìyìn. Mọ́mọ́ wa mo ní ìgbàgbọ́ wípé nǹkan kan máa ń kọ́kọ́ ṣẹlẹ̀ kí nǹkan kan tó lè ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àkòrí tí a fẹ́ jọ máa sọ lọ́jọ́ tòní nísìnyí tó wípé kí lóde tó fi jẹ́ ìyìn pẹ̀lú bí ọlọ́run ṣe lágbára tó pẹ̀lú bí ó ṣe ń ṣe àwọn èèyàn lóore tó pẹ̀lú bí ó ṣe máa ń pa àwọn ọmọ èèyàn bó ṣe máa ń pa ọmọ tó síbẹ̀síbẹ̀ kò béèrè owó kò béèrè oúnjẹ kò béèrè ilé ṣùgbọ́n sọ wípé ìyìn wọ́n fẹ́ òpin sọ ṣé ìyìn yìí ó lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fi wá jẹ́ wípé kò sí nǹkan míì tí ọlọ́run fẹ́ àfihàn olùjẹ́ kí n wá pè wá sí orí ètò lọ́sọ̀tò yìí pé tó àwọn tó máa ń yan ọlọ́run ló máa tọ́ sí láti pè láti wá sọ ìjìnlẹ̀ tó wà nínú ọ̀rọ̀ yìí. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé kí ni ohun tí a lè pè ní ìyìn? Ìyìn jẹ́ ohun tí ọlọ́run nífẹ̀ẹ́ sí gidigidi tó jẹ́ ohun pàtàkì sí ọlọ́run tó jẹ́ ohun tí ẹ pé a fi ń bu ọlá fún àwọn ohun tó ti ṣe
ninu awon ise ijanu e pe yi je nko ola ta ngbe fun olorun nigba to ba ti se wa ni awon ore to ti se ninu aye wa abile to ti se ile ti a ti ri ninu iwe mimo gege bi awon ise ami ati ise ijanu re so yin je ohun pataki leyin awon ise ami ati ise ijanu yen iyin wa je ohun te pa o fi bu ola fun fun awon ore to ti se iyan ni pe a le so wi pe iyin je fifi emi imore run fun eni to se ni lore fun eni to se ni lore be atate kokko yabara die na ka olorun na ni o je lore fun gbogbo se eniyan na a ma se ni lore eniyan se ni lore o na a se le dupe lowo eni na a le yin eni na pe to yin eni na a le dupe lowo eni to se ni lore fun eniyan to e se mama wa nto so na ni wi pe iyin je fifi emi imore run si eni to se wa lore ta si ni eni kan soso to le se wa lore lai se regun ohun ni olorun oba to da aye ohun ati orun iyin ni wi pe olorun oba to da aye ohun ati orun to tu wa fi jesu christi omo bibi re ni kan soso sile fun gbogbo araye lati ma gbagbo a wa ma fi yan fun jesu christi nitori fun awon ise iyanu ti o ti se ninu aye wa lati le fi emi e lele fun ese gbogbo araye so anati fi yin fun iku origi agbelebu fun emi imore nitori ise ti jesu se ise nla ninu aye wa fun ise igbala gbogbo wa nitori pe ise ti jesu se iyen ni pe irubo den ti olorun to se kini to se nipase jesu nkan yi o je on ko pataki ta fi ma yin lati ni ma yin o pon dandan lati ma yin ni ore kore ati ni igba kugba nipa bi e se nipa idahun yin yi e ti dahun ibere keji ti mo ba fe bere kini ibere na bi a ki tun bere bi o tun le ni nkan ti e tun le ba wa so lori e ma pe kini awon nkan to ti e ma n se okunfa iyin o sa ma ni nkan kan to bo lo sele na ko to de wi pe iyin ma wa jade mi o sare dede ma yin pe se kokko fun mi kan ma yin ki kan ma yin pe to ti ma na kokko te pe boya olorun ti ma kokko se ni o gege be so yi pe ise irubo jesu se le tun le ba wa tesi waju die ma nigba ti mo ti mo otito ti otito de si so mi di ominira nigba ti mo wa wo ninu iwe mimo ti mo wo gbogbo ise iyanu ti olorun ti se titi de ise iyanu lati genesis de ifihan mo ri pe ise ti olorun se ise nla ni o wa ni pe o to lati ma fi yin fun sugbon gba ti mo tun wa wo lati gba iwe mi wa titi mo fi di akoko yi ti mo tun wo awon ore to ti se ninu aye mi mo ri pe ise nla ni lati ma fi yin fun mo tun wa wo tun fun mi ni ore ofe ati ola lati ma bu ola fun mo ri pe o to lati yin den awon ona oto ti eniyan le fi ma yin olorun ko pon dandan ni igba ti olorun ba se ninu ore lati yin olorun nitori idi ti mo fi le so eyi ni pe ohun to ba ti fun wa ni ore ofe ati anfani lati sun ni ayo ta fi ji ni ayo ore ofe yen o sowon sugbon opo eniyan ninu irin ajo ninu aye a ka si pe o leto fun mi ni ati sun lati ji layo agba gbogbo ti jo ko ri niyan sugbon ori ofe kan wa labe sisun lati jiji yen ta fi sun layo ta fi ji layo sele ta ba ti wa ri ojumo to tun mo ni ojo keji yen ale to lati se kini lati fi yin fun eni to ni iyin yen ka to wa ma so awon ore to ba n ti ese se irin ajo ti onikaluku to rin lati wa ma so pe idi eyi ni mo fi yin idi eyi ni mo fi yin idi eyi ni mo fi yin sugbon pon dandan fun gbogbo eniyan lati yin olorun e se mama wa fun awon ijile idahun si ibere wa lori eto wakati otito ina ona wa nso ni wi pe ko pon dandan pe mo ra moto mo ko le kin to le ni oba awon oba wi pe mo ti esun mo ji gan iyin ni to ni agbara ni toro ohun lo ma fun ani ore ofe pataki pe ani oye si pe ara moto abi akole ohun ma fun wa ni ore ofe yen to e se mama wa o tun wa ni ibere kan ti toro awon ibere po die sugbon mo gbagbo wipe ki asiko wa to lo
a o ma ri awon bi meji kan bere ti a se ma fe ki da wa lohun nje o ni awon ta ma so pe eyin so na awon irinse kan pato ti eyan ri so pe to ayan tun ma nlo te ba fe yin olorun abi te ba fe yin oba awon oba ta n pe ni olorun iwe orin dafidi je ko ye wa wi pe ka fi ohun elo olokun mewa ka fi yin olorun bi duru bi oniruru bi eni ninu iwe da pe ka fi yin ohun elo olokun mewa ka fi yin olorun sugbon o pon dandan lati fi ohun elo lati fi yin olorun lati je ki yin yen ko se kini ko ni adun ati ewa ninu yin ta fi se kini ta fi bu ola fun olorun nitori ta ba lo ohun awon elo olorin yen a fun iyin ta yin olorun yen a fun ni ewa ati ohun ta nfe ese gan ni yen ni pe n te n so ni pe awon ohun elo se ale ta ba so pe bi tambourine bi gangan bi duro keyboard bi guitar ta won pata le toka si bi irinse si yin leleyi to ese sugbon ti o ba wa si awon nkan won yi boya mo fe yin olorun sugba n ru awon nkan yo si ni arowo to wa si yen tumo si wipe eyin o ni yin olorun tumo si pe a o le yin olorun nitori pe ibi ti onikaluku ti bi onikaluku se yin olorun ajeboye se yi onikaluku lati yin olorun ototo ni ti mi ba yin olorun ti mo ba bu ola fun olorun emi o n dro de ipe boya ohun elo to ba nlo fun mi bo ba se muna lokun se abi ko wa loju ise sugbon mo le yin olorun lai si ohun elo kokan sugbon o ko je pe ohun elo na ma tun bu ewa kun iyin yen sugbon lai ni ohun elo yen yan le bu ola fun olorun lai ni ohun elo sugbon ohun elo rin bi awon ju yen o ma n bu ola fun a le pe gege bi pe bako fun iyin ta fi se kini ta fi yin oba tí n bá máa gbọ́ yín dé dáadáadáa n tẹ̀ ń sọ ni wípé ohun èlò sí yìnyín ó ṣe pàtàkì ṣùgbọ́n kì í ṣe pé dandan pé ní ò bá rí gbẹ̀yàn lè yin ọlọ́run yìnyín ò pọn dandan tọ ẹ̀yin tẹ̀ ń wò wá tẹ̀ sí ń gbọ́ wa torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló wà tẹ́ pé tí wọ́n bá tí ì rí kí bọ́ọ̀dù tí wọ́n tí ì rí kí ìlú dàrú àwọn míì ò tiẹ̀ lè yin ọlọ́run àwọn míì ti mú keyboard bóyá àti drum set pé tó o bá ti sí mẹ́ẹ̀ báyìí kí lè lè sọ sírú àwọn èèyàn bẹ́ẹ̀ mà. Àwọn irú ènìyàn bẹ́ẹ̀ wọn ò mọ iṣẹ́ tí wọ́n gbà nítorí mo gbà á pé tí ènìyàn bá mọ ohun tó gbà ní iṣẹ́ àndẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ìrìn àjò ọmọ ọlọ́run tájọ́ yin ọlọ́run wọn ka ẹ̀yìn sí iṣẹ́ wọn ò dẹ̀ ka ẹ̀yìn sí torí iṣẹ́ ni ìyìn iṣẹ́ ńlá ni iṣẹ́ tó ní agbára òun ni ìyìn ṣe rí ìyìn láti máa lo ohun èlò ó jẹ́ ohun tó jẹ́ pé tí ènìyàn bá ti wà lẹ́nu iṣẹ́ nígbà tí ẹ bá ń yin ọlọ́run ẹ ní mọ̀ bóyá ohun èlò ń ṣe kíni ó ń dún àbí kò dún nítorí pé kíni ẹ̀yin gan ti wà ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́ ìmísí yẹn á máa ṣe kíni á máa fò ohun lè rí á máa ṣiṣẹ́ ṣùgbọ́n ẹlòmíì gbàgbọ́ pé tóhun èlò yẹn ò bá tí ì dúró ìyìn òun ò ní ṣe kíni kò ní equation yẹn ò ní balance so kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe màmá wa jẹ́ n sáré bèrè ìbéèrè ẹyọ kan yẹn kí a tó dókè lọ́hùn fún àwọn nǹkan tó ṣe pàtàkì ìbéèrè ni wípé ǹjẹ́ ó ní irú àwọn ènìyàn tó gbọdọ̀ yin ọlọ́run ṣé ìyìn wà fún àwọn ènìyàn kan àbí ìyìn wà fún gbogbo ènìyàn tá a bí nínú obìnrin. gbogbo ènìyàn ló ní ẹ̀tọ́ láti yin ọlọ́run gbogbo ènìyàn ló ní ẹ̀tọ́ láti yin ọba àwọn ọba gbogbo ènìyàn tó ń bẹ lórílẹ̀-èdè àgbáyé gbogbo níbi gbogbo ní ọ̀nà gbogbo láti yin ọlọ́run àyàfi ẹni tí a kò bí ní ìbí ènìyàn àyàfi ẹni tó jẹ́ abara ní ìdí kan ní ipa kan ní ibòmíì tẹ́ pé
ko nse a le peru eni nbe ni eniyan to da owo eniyan bura iru eni be ni a le so pe ko leto ati yin olorun ṣugbọn to ba je gbo eni ti olorun da ni aworan ara re eni ti a fi omi ati eji bi mo gbe eniyan lo leto ati yin olorun mama wa e se gan in den so ni wi pe boya obirin abokunrin arugbo abomode mama abi baba omo koko abi en to ti dagba gbogbo wa ni ani eto wa patapata la ni eto lati yin olorun to e se e je sa youtube re eyo kan yi ka to deko ilorun to ba wa je wi pe gbogbo eyan lo ni eto lati yin olorun abi lo ni eto lati yin oba awon oba ta n soro nipa re yi mo fe bere wi pe se gbogbo eyin no ni o ma nje itewo gba abi kina won koko te pe olohun ni e gboro gba yin olohun te ma fa so pe ah iru yin bayi olole je itewo gba tori asa won a ma ra won te pe won muti ti won ta won na yin olohun ise le ba wa so nkan kekere kan lori ibere wa yin ni e se pe gbogbo eyin lo nje itewo gba ito ba te nje itewo gba kina won kan ti o fi nje ko je itewo gba awon ti o je itewo gba kina won kan to fa iyin ohun ta n pe ni iyin o je ohun to ni agbara ohun ta de n pe ni iyin o je ohun to koja agbon ima ti oye eniyan nitori pe kini ta ba so nipa iyin elomi a ni won ni ki iyin ni ta ba so nipa iyin elomi a ni igba ti mo gbonju mo sa mo pon ma yin kemi na le yin abi nipa ise iyanu to gbo nipa enikeji e to yin olorun ti olorun de se kini to se ise iyanu na ni lo na wa pe ko emi na o leto si keke emi na yin sugbon gbogbo eni to ba yin olorun ko ni yin e je ti wo gba nitori irin iyin ti ara o wa iyin ti emi o wa ele ti mo fi ni iyin idi ti mo fi ni iyin ti ara wa ati iyin ti emi wa ni pe iyin fun eni ti o se ni ni ore e mo pe bi yan ba fe dupe iyan ma dupe ore tokun tokun iyan a fi iyin fun eni to ni iyin iyan a dupe ore pe ah nitori pe o se ohun bayi fun mi a yin tokun tokun elomi a tun wa wo pe a ko wo irin ajo aye a ko wo gbogbo bi ti bo si bi to de awo ajoko awo ajoko awo pe ah mo fi ope fun oluwa fun ohun to se kini fun re to se ninu aye mi a bere si yin olorun nigba ti mo wa ni ewe mo ma n se kini kan ti n ba ti n fo abo mo se wa bi omo odun mewa ti n ba ti n fo abo abi mokanla so ti n ba ti n fo abo baba kan wa ni ile keji ile wa oun ni ile alaja se ile onisale ni ile odo wa so ti ma ti fa boye mama yin olorun awon ma so fun mi pe olohun yo yi pe to wa ti se record jade o ko wa fun mi ni record e o se mo pe emi mo se kere yen mi o ti mo mo le so pe o se mi ni ore sugbon eyin ko n se kini ohun ti inu jade ko emi le ka si nitori pe kini ohun ta ti fi si ibe o ti esu e ti n se kini o n jeyo ni igba yen niyen tori ko ti si oye fun mi ni igba yen pe ore to se ni ti mo fi se kini mo fi yin mo sa mo pe mo fa bo ni mo n gbalẹ mo n se nkan kan mo ma n yin ẹyẹ ṣe mama wa asiko wa ti ọdẹ dẹdẹ ṣugbọn ẹja asare doke lọna taba si pada de o si de bi abi ibeere meji ti mama bi ọmọ mama wa tori pe a o ma pari eto ọsan ọjọ toyi a n pada bọ ẹ má yín kúrò níbẹ̀ o kí ni tó fi jẹ́ èyí ò ń bọ̀. wákàtí òtítọ́ òun náà ni ètò tí ó ń lọ lórí afẹ́fẹ́ a sì ní ìdánilójú wípé ẹ ti ń gbọ́ òtítọ́ náà
kile to fi je eyin on to fi je be na ni wepe olorun ti tobi ju lati ma so pe on fe gba owo lowo eniyan on lo da wa on lo da yin te en wo wa on lo da wa na ta wa na nsoro so o ti ti wo yi pe gege bi baba si omo ko si on to un le gba lai ba se pe o je eyin na ni e sa ma se kini e ma imi amọ to tin so lori eto na ni ajinrere afolasade oluwa da ero ta mo si fiyin foluwa world wide to mama wa asko wa ti lo ṣugbọn mo si ni ibere meji a ma n pe nkan ni eyin mimo eyin ninu iwa mimo eyin ninu ododo e jo se le ba wa so nkan kan tori e so le kan wi pe eyin tara wa eyin temi wa se eyin mimo ati ododo a le fi pe eyin ti emi bi mo se le se alaye eyin mimo yen bo ti se ye mi fun awon eniyan mimo fun awon to gba ni otito ati ni ododo fun awon ti o mo riri ore re fun awon to mo awon ise iyanu re fun ohun to ti se ninu aye wa ati fun igbe aye wa mimo wa so tabani ka ni fun yin mimo a o yin tẹdun tẹdun ọkan wa a o de yin pẹlu inu dudu la se ko boya won ti wa pẹlu inu dudu inu dudu la o fi yin ko nilo ko won jise fun wa abi won so fun wa ṣugbọn emi mi ma ru wa soke lati yin ninu iyin mimo e se yen wi pe iyin mimo tumo si iyin ti a yin lati nu okan wa ti n se wi pe boya won ti wa se yi te pe emi mi won gangan funra re lo tun ran wa lowo lati yin bo se ye ki a yin ki n se nitori wi pe boya won so wi pe ki a yin ka sa yin je sa yin to mo asiko wa ti lo sugbon ejo igba mi laye eyin aboju ero mi e je sare bere ibere eyo kan yi teyan ba wa ti eyin olorun ka gba pe to mo yin tokun tokun mo yin ti gbogbo eran ara mi ti eje ara mi o sagbolo ni nkan ti eyin yen ma bi so ibere mi bere ni wi pe kini awon nkan ti eyin ma bi nigba teyan ba ti yin oba awon oba teyan ba ti yin olorun ejo akoko wa ti lo awon ma pe ke ba wa se ni komo kubo gege bi olóòtú ti sọ ohun tí ìyìn bí fún mi ohun tó fojú rẹ gbà mí torí ní ìgbà kan rí mo jẹ́ ẹni tó máa ń ṣe kí ni tó máa ń ṣe àárẹ̀ pẹ́pẹ́pẹ́ ṣùgbọ́n látijọ́ tí mo ti ń bu ọlá fún ọlọ́run kò sí pé mo lọ ilé ìwòsàn rí tó bá kù díẹ̀ tí bóyá orí fọ́ mi àbí ẹ̀dọ́ dùn mí tí n bá ti lè sùn tí n bá ti jí mo ti di ẹni ìdáláre ara mi ti ya iyi ma n bu ọlá fún mi láàrin àwọn ènìyàn iyi ma n fi ojú rere fún mi níbi tí mi ò lérò iyi kò ń fàyè gbà ń pè ní pa mí nítorí pé kí ni mò ń fún ẹni tó ní iyin ní oúnjẹ òun náà dẹ́ ń ṣe kí ni ó ń fún ẹni náà ní ohun tó jẹ kó fi fún mi so iyi ma n fúnni ní àlàáfíà iyi ma n fi aye gbani níbi tí kò sí aye tí ènìyàn bá yin ní òtítọ́ àti bótitó bó ti yẹ iyi ma fi aye gba ènìyàn níbi tó ní kò sí aye ìyìn á create aye báyìí á ṣe kí ni á fi aye gba ènìyàn iyi ma n tètè fi ògo ènìyàn hàn kò sí bí ènìyàn ṣe wà nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ tó ẹjẹ́ á wo àwọn tó ń bu ọlá fún ọlọ́run ẹjẹ́ á wo gbogbo wa bí a ṣe rìn ìrìn àjò gbàgbọ́ ẹni tó bá bu ọlá fún ọlọ́run lótìtọ́ àti bó ti yẹ ẹ rí race tí ọwọ́ ìyẹn tó ṣe kíni a máa tì í jáde a máa tì ògo ọlọ́run ṣe kíni a máa tì bó bá ṣe ń bu ọlá fún ògo ìyá máa ṣe kíni a máa tì í jáde ni pé jẹ́ ó di mímọ̀ bó ṣe ń yìn bó ń bu ọlá fún yẹn jẹ́ ó di mímọ̀ ògo ìyá máa ṣe kíni a máa bó jáde nítorí pé kíni bí a ṣe ń ṣe àpọ̀ tá à ń fara rìn yẹn
Ah, mo gba ladura wi pe ogbon nu yin loruko Jesu Olorun ni je ko gbe. Amen. Ina ma wa so na ni wi pe ti e ba yin ni tokun tokun fun awon o lagba ta won tin yin oba awon oba ta won tin yin Olorun pe eyin ti bi iwosan. Amen. O ti bi idande. Amen. O ti bi alaafia. Amen. O ti bi ogo. Amen. O ti bi aye gbigba ni ni ayika ati ni jaki jade o orilede Nigeria. Nje iwo na yin Olorun. Se ohun yin tokun tokun awon mi ma so wi pe agogun yin na re re re. Nje ohun yin tokun tokun. Se nse pe okan yin pe to kan ma so pa wa na oyin. Ah o si wu mi kin tun ma bere awon bere lowo mama wa. Papa julo wi pe lori ise ranse ti won gon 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 gon. Sugbon ma be won wi pe boya a tun ri mo gbe wa sori eto ni ojo mejo. Lati bere bawo gan ni won se bere won so die sugbon won mo wi pe e ma fe mo kule kule tori bi na fe mo mama wa ijo yeye ti ma so kawon yen ma gbo bayi bayi se ta ba pe yin e o tu da wa lohun bi o bo se njo ti olorun ki olorun fun wa lori ife to e ti gbo o ke jele ri mi o ti ni ta ba pe awon ki oluwa ko fun won ni ori ofe oluwa si ti fun yin lori ofe na tori pe a fe mo be se bere kini nkan ta npe ni fiyin oluwa yin kan ki lo bi sugbon ko si asiko fun wa mo lati tesiwaju oruko awon mo tete gbo lati bere ti na ni ajirin folashade oluwa daero ti a mo si fiyin oluwa worldwide ohun ti a si ti soro lori lejo tori na ni ki lori to fi je eyin awon mo wa so itumo eyin fun wa pe fifi emi imorirun si eni to se ni lori e ti o je Olorun Oluseda ati Adeda won si so wi pe teyan ba yin ohun mere mere ohun ni yin a ma bi a o tun pade ni ojo mejo e ma gbagbe wakati otito o na ni eto lori ise Gastemin Living World TV oruko mi na gugu ti yi pada Oluwa se ifun mi temi tayo mo apoti e Jesu Kristi kan soso o na lo so wi pe o dabo e pade wa ni ojo mejo. You are